ẹ̀yin àgbàlagbà tọ́lọ́hun ní ká bá níjòkó lónìí bàbá wa ọlọ́sàn yìí ó tó jọ mẹ́ta bẹ́ẹ̀ bá wojú mi dáadáa yẹ kẹ́ ẹ mọ̀ mí. èyí tẹ́ ẹ wí mo gbọ́ ọ̀rọ̀ tẹ́ ẹ fọ̀ mo gbà. èmi gangan kẹ́ ẹ mọ̀ Àjàyí tó jó lóògùn òun lẹ mọ̀. èyí tẹ́ ẹ ti ìwí ń bẹ lọ́dọ̀ ọkùnrin dandan tí ń fọn. ẹ̀yin bàbá wa tẹ̀ ń bẹ́ ń kalẹ̀ mo kí wa lónìí. kí fọ́ bá ní ṣe kí Olódùmarè kó wá bá ní ṣe. Ọ̀rúnmìlà gbẹ̀lẹ́ ara òde àwùsí ifá gbẹ̀lẹ́ ara yìí dùrùmí àwùsẹ̀ Ọ̀rúnmìlà gbẹ̀lẹ́ ara àwọn ọ̀rọ̀ bí ojúmọ́ rẹ ti mọ́ wa. àwọn tó ṣe ilé ayé kù kọ́ bá ní ṣe. ọ̀ ń sáré torí pa fẹ́ tètè lọ ni ó tì mí. kí fọ́ bá ní ṣe kí Olódùmarè kó wá bá ní ṣe. àwùjọ fa ńlá wa lónìí èyí tà ń ṣe létò yìí ìyá Ọ̀rúnmìlà dálẹ̀ nta fi dáyé làwọn ń bẹ. kí fọ́ bá ní ṣe kí Olódùmarè kó wá bá ní ṣe. orílẹ̀-èdè yìí àríbẹ̀ òrójúmọ́ kí ló fà. kí fọ́ bá ní ṣe kí Olódùmarè kó wá bá ní ṣe. ètò tí mo ń ṣe yìí mo ń ṣe láìpẹ́. àwọn tó ṣe ilé ayé kù kọ́ bá ní ṣe. ọlọ́run ọba tẹ́ni lẹ́gẹ́lẹ́gẹ́ tí ìforísàpéjì araba ní gbogbo ìbéèrè ọba àbẹ̀rẹ̀ ọba òpin arínúròde olùmọ̀ràn tí ń gbé gbogbo inú ọkàn ọlọ́run dákun gbogbo táàbà àwọn èèyàn sọ lónìí jù sí wa láǹfààní. ìkíni nìjẹ́ ni. mo kí ẹ̀yin bàbá wa mo kí yín lọ́pọ̀lọpọ̀. ìkíni nìjẹ́ ni. bàbá wa fífa dára kìnìún Ọ̀rúnmìlà gbogbo ilẹ̀ Kwara mo kí wọn dáadáa. ìkíni nìjẹ́ ni. sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá àwa yìí sábà ṣe báyìí àfi káwé ẹni tábà yóò bá pé ẹni tábà bá sọ̀rọ̀ lójúlójú ni wò ni. ìkíni nìjẹ́ ni. àwọn tá a jẹ́ Yorùbá tá a mẹ́ jòkó àwọn èèyàn kó nǹkan mẹ́ta kan pọ̀ kò jọra wọn. ìkíni nìjẹ́ ni. ẹ̀yin tẹ̀ ń bẹ lórí social media ẹni ọba bá yín wí ẹ kọ́kọ́ wò ìran Yorùbá ni àbí ẹ̀yà Yorùbá àbédè Yorùbá. ìsọ̀rọ̀ ní gbèsè ọmọ ènìyàn. àwọn èèyàn ò bí Yorùbá ìran Yorùbá ẹ̀yà Yorùbá èdè Yorùbá nǹkan kan náà ẹ̀yin tẹ̀ ń bẹ jòkó kò jọra wọn ẹ má fi ìfà wẹ́ pọ̀n. ìsọ̀rọ̀ ní gbèsè ọmọ ènìyàn. ìran Yorùbá ni ẹni tó ní oríkì. ìsọ̀rọ̀ ní gbèsè ọmọ ènìyàn. ẹni ó ní kìkì tí wọ́n lè kíran bàbá ẹ̀ àwọn tí wọ́n ń sọ Yorùbá lẹ́nu tẹ̀lọ́ ń dá lóhùn ìran burúkú ni wọ́n èsì ìran Yorùbá. bàbá ti kọ́ fọ́mọ ìlà ìbọ̀rú. bàbá àwọn wo lẹ̀yà Yorùbá. bàbá ti kọ́ fọ́mọ ìlà ìbọ̀rú. part of Yorùbá language. àwọn wo a ní ẹ̀ka èdè. báyọ̀ tí kọ́ fọ́mọ ilà ìbọyè. gbogbo ẹni tí ó bá kọ́fá ẹnì ọkọ́fá ẹni ó bá wáyé tí ó bá kọ́fá ń bẹ lóògùn nìyẹn wà. báyọ̀ tí kọ́ fọ́mọ ilà ìbọn ṣíṣẹ́. lẹ́yìn Ọlọ́run Ifá lọ́kàn gbogbo agbègbè tí ó bá rójú wọ́n pa fátì ni. adífá fún ìyẹ̀rú eléyìí tí ń sanwó lọ sílé Ọlálọ́mí. ebi tí ń pa yín sí ọ̀wá yẹ ká bí Ifá léèrè kí lọ́nà àbáyọ. ìyẹ̀rú kì í ṣe lé Ọlálọ́mí lọ lè ṣàná ni. bàbá kan ọlọ́lọ́ sórí olórí wa gbogbo wa wá ń dẹ̀bi rú ẹ̀ ń dẹ̀bi rú ẹ̀ kàn ń dẹ̀bi rú ni ẹ̀yin àgbà tẹ̀ ń bẹ ń jòkó ẹ̀ gbàgbé ìpìlẹ̀ ìlẹ̀bi fi ń pa yín. ìpẹ́pẹ́rẹ́ ẹbí ní farabalẹ̀ ní farajà kéka. wọ́n fẹ́ kẹ́ni Ọ̀rúnmìlà bá kúta gbẹ̀rẹ̀ kú ìfanika finú konú kálíbà lọ́la. ìpẹ́pẹ́ ẹbí ní farabalẹ̀ ní farajà ìkàdí afárá ti máa jí ẹ̀ tí a máa sọ̀gùn tí ò ní fi ti bàbá ẹ̀. mo ní ọ̀rìn ọwọ́ fẹ́ fà mí dópin mọ́ sáré mọ́ nígbà tí mi bẹ̀rẹ̀ eré. ìpẹ́pẹ́ ẹbí ní farabalẹ̀ ní farajà kíka. tọ́bẹ̀rí bẹ́ẹ̀ bàbá mi Aládé ìbàrẹ̀ ìyá mi Àdùkẹ́ ìbàrẹ̀ o. bí ewúrẹ́ bá bẹ̀ẹ́ léwo wọn ṣe kẹ́kọ̀ọ́ olùgbọ́gbọ́ tìrìlà náà fi méèkì kẹwọ́lẹ̀. ẹ̀yin àjẹ́ tẹ̀m̀bẹ̀ ń jòkó àjẹ́ kéékèèké àjẹ́ tó lápá àjẹ́ títìtì àjẹ́ tó ti dàgbà bàbá wa ìbà yín. kí wọ́n fi yàgbé òṣòro nǹkan tí ìṣàwòrò dé pọ́ kíá. ajúbà yín lónìí ẹ mọ̀jà ṣubú ọlọ́mọjà ṣubú láyé. ta ló dá wa lọ́sùn làwọn fi ń ṣàwò ìyàgbé òṣòro nǹkan. ẹ̀yin yẹn wa ìyẹn mọ̀ tí yẹn mọ̀. ẹ̀yin lẹ dá wa lọ́sùn làwọn fi ń ṣàwò ìyá kéré mọ́mú mi. ẹ̀sìn wa láwùjọ wa bàbá wa ti mẹ́jọ kó wọn lè gbà fún. ẹ jẹ́ finúkọnú ká lè bá a lọ́lá. alùbẹ̀mbẹ̀ ni ó fúnra rẹ̀ láàyè. ẹ̀sìn yóò bá ní ẹ̀sìn àdáyébá ní. finúkọnú ká lè bá a lọ́lá. gbogbo ẹnu ẹ wí bẹ́ẹ̀. iyọ̀ wí rárá ń bẹ nílùú kan ní Kírun lọ́jọ́ bíi díẹ̀ ẹ̀sìn yìí ó lóríkì
èyí tí àwọn tẹ́ lọ nfara wí wọn lórí kì rárá ẹ̀sìn yìí bí o tó wà ní. káfínú konú o ká lè bá a lọ́lá. kò sí ẹni tá a bí ní Yorùbá tí ò ní sátọ fáwa bó bá rújú ọ̀dọ̀ fa náà bọ̀. káfíkùn lókun ká lè bá a lọ́rọ̀. mo gbọ́dọ̀ fa gbogbo wa pátápátá bàbá wa mo bá wa sọ̀rọ̀ lẹ́ẹ̀kan àwọn oníṣẹ̀ṣẹ̀ tá ń bẹ nílẹ̀ Kwara wọn ni ká ṣe kí ni tún fáwọn kíkan gbọ́. káfínú konú o ká lè bá a lọ́lá. ayé láti bá ayé láti ṣe kí ni ayé láti bá kábí ẹ̀gbọ́n kábí àtẹ̀lé kó wá jẹ́ pé Ọ̀rúnmìlà ní òde nígbẹ̀yìn gbẹ̀yìn yóò wá gbẹ̀gbọ́n lọ́wọ́ méjèèjì. káfíkùn lókun ká lè bá a lọ́rọ̀. ẹ sira yín lẹ́yọ̀ gan baba tiẹ̀ tí o méjì tí yín bá ṣe méjì kó funfun ẹ má kẹ́gbẹ́kẹ́gbẹ́. káfíkùn lókun ká lè bá a lọ́rọ̀. ìtọ́jẹ́ dúpẹ́ fún yín wọn àti ìmú babaláwo kó gbórí èèyàn lọ́wọ́ ẹ máa dúpẹ́ lọ́dọ̀ lọ. ajá ti ìsàlẹ̀ mú gígùn kó lè bá a rọni lára. wọn àti ìmú babaláwo kó káwé èèyàn mọ́wọ́ ẹ máa dúpẹ́ wọn lọ́ọ́ máa ṣe fún yẹn gbà fún. ẹ ti ìsàlẹ̀ mú gígùn kó lè bá a rọni lára. ọ̀gbọ́n bá ẹ ti ìsàlẹ̀ mú gígùn ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má kánjú. ẹ ti ìsàlẹ̀ mú gígùn kó lè bá a rọni lára. gbogbo wa kọ́lá fi ṣèrìgì láwọ́ àgbàṣà ká tó jẹun èyí èmi ń wí owó náà ni tí yàrá déjì ògbélé mọ́. ẹ ti ìsàlẹ̀ mú gígùn kó lè bá a rọni lára. ọmọ wa kan rẹ̀ rẹ̀ ìrọ̀lẹ́ palẹ́lẹ̀ ẹ lọ kọfà ẹ ti ìsàlẹ̀ mú gígùn ẹ gbé láti ibi tó yẹ ká ẹ gbé káyọ̀ ọba rojú. I'm talking to Nigeria ìmbà orílẹ̀-èdè Nàìjíríà sọ̀rọ̀. ibà fẹ́ jẹ̀rìndínlógún ọ̀rọ̀ dùn tó jọ̀rìn tí wọn ò finú hẹra wọn. ẹbí ààrẹ kọ́ ẹbí àwa tá a gbàgbé ìpìlẹ̀ bàbá wa ni tá a rántí mọ́ báyọ̀ bá dojúrú ayé ti dojúrú báyìí rí àwọn ọ̀rùnmọ̀lẹ̀ wọ́n wá gbéra wọn padà sọ́dọ̀ Olódùmarè ọ̀run òkè o bàbá o Ọlọ́run ló ń kì bẹ́ẹ̀ orí wa o a sì wá sí ayé yìí tí ó fi dùn tí ó fi dá ìfanìyàn dá. tí a fẹ́ jẹ̀rìndínlógún ọ̀rọ̀ dùn tó jọ̀rìn tí wọn ò finú hẹra wọn. bàbá dáfá lórí orílẹ̀-èdè yìí ẹ fún wa láàyè ìfọlọ́mọ̀nà àbáyọ ìfangbọ́. ìlọsẹ̀ ni ìṣáájú tó fi dẹni kẹ́yìn. ògùn tẹ gbé lọ́wọ́ tẹ rò kóhùn lọ́nà àbáyọ irọ́ ni àwọn tí ń bẹ ń bẹ ṣé bọ́mọ yín ni wọ́n ò lè ní gbogbo wọn pátápátá. ìlọsẹ̀ ni ìṣáájú tó fi dẹni kẹ́yìn. bàbá Ọ̀rúnmìlà bá gbójú agbára ìfún mọ́ sáré ifá ní ọ̀gbágbá lọ́wọ́lẹ̀ ọkà tí yọ. àgbẹ̀gbẹ̀ ilé wọlé ọkà ti yọ. ìkànnì òfin bí bọ̀rọ̀bọ̀rọ̀ wọlé. ìkànnì òtí bí bọ̀rọ̀bọ̀rọ̀ wọlé. adébá fún ayé èyí tí sobìnrin ọgbẹ̀rì. ayé ni